Bàbá Ijẹṣá ti jáde lẹ́wọ̀n o. Gbajúgbajà òṣèré tíátà àti adẹ́rìn-ín-pọ̀ṣónú ni James Ọlárìnwájú Omiyinka tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bàbá Ijẹṣá ti jáde lẹ́wọ̀n ó sì ti dẹni òmìnira báyìí. Àṣálẹ́ ọjọ́ Ẹtì Friday ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2025 yìí ni ọkùnrin aláwàdà náà gba ìtúsílẹ̀ kúrò láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó, èyí tó ti wà láti bíi ọdún 3 àbọ̀ sẹ́yìn látàrí ìdájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Èkó kan tó fìdí rẹ̀ múlẹ̀ pé ọkùnrin náà jẹ̀bi ẹ̀sùn bíbá ọmọbìnrin ọmọ ọdún 14 ṣe ìṣekúṣe àti àwọn ẹ̀sùn míì. Lálẹ́ ọjọ́ Friday ọ̀hún ni òṣèré tíátà ẹlẹgbẹ́ rẹ̀ tó tún ń ṣiṣẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀gbẹ́ni Yomi Fabiyi kéde ìtúsílẹ̀ Bàbá Ijẹṣá lójú òpó fesibúùkù rẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Ó ní, "Ó ti wá dẹni òmìnira báyìí, ó sì ti jáde lẹ́wọ̀n. Bàbá Ijẹṣá ti jáde lẹ́wọ̀n, kì í ṣe pé ó kàn jáde ṣá o, ó jáde dáadáa ni." Lẹ́yìn ìkéde ayọ̀ yìí, Yomi Fabiyi tún fi kún un pé, "Inú mi dùn pé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti dá ẹ láre lórí ẹ̀sùn bíbá ọmọ léńjeléńje ṣe ìṣekúṣe. Ìtàn òfegè ní gbogbo èyí tí wọ́n ló wáyé lọ́dún 7 sẹ́yìn yẹn. Ayé àkàmàrà la wà, ayé tí èrò ẹnìkan àti ìwà ìkà ti ń borí òfin àti òtítọ́." Tẹ́ ò bá gbàgbé, ẹ̀wọ̀n ọdún 16 ní ilé-ẹjọ́ tó ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe àti ọ̀ràn ìbálòpọ̀ èyí tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó sọ Bàbá Ijẹṣá sí lọ́jọ́ 14 oṣù keje ọdún 2022. Ìjọba ìpínlẹ̀ Èkó ló bá ọkùnrin náà ṣẹjọ́ níwájú adájọ́ Olúwatóyìn Táíwò. Ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2021 ni wọ́n kọ́kọ́ fojú Bàbá Ijẹṣá balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Lára ẹ̀sùn náà ni pé ó ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọbìnrin tí kò tójú bọ́ lọ́dún 2011, 2014 àti 2021. Wọ́n ló tún ṣe rádaràda pẹ̀lú ọmọdé náà. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ilé-ẹjọ́ dá a láre lórí 2 nínú àwọn ẹ̀sùn ọ̀hún. Wọ́n ní kò sí ẹ̀rí tó tó láti fìdí rẹ̀ múlẹ̀, àmọ́ wọ́n ló jẹ̀bi 4 nínú ẹ̀sùn náà, ni wọ́n bá là á mọ́ gbaga. Bó tilẹ̀ jẹ́ pé Bàbá Ijẹṣá pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́dún 2024 tí ilé-ẹjọ́ náà sì yọ 3 kúrò nínú ẹ̀sùn rẹ̀, síbẹ̀ wọ́n ló jẹ̀bi fífi ọwọ́ pa ọmọdé lára lọ́nà àìtọ́. Torí èyí, wọ́n dín ẹ̀wọ̀n rẹ̀ kù, èyí tó ṣẹ̀ṣẹ̀ parí rẹ̀ báyìí. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún ìwé ìròyìn Ìta Fàájì lórí ẹ̀rọ ayélujára.